ni Gúnmi ń wá lọ sílùú àwọn Ìgbòho? Ọkùnrin tó ń para ẹ̀ ń Ṣehu Gúnmi tó fara ẹ̀ hàn bí agbẹnusọ fáwọn Fúlàní afẹ̀míṣòfò tó jẹ́ òun ló ń ṣètò owó fún wọn, òun ló sì ń bá wọn bájọba sọ̀rọ̀ lọ ságbègbè Ìgbòho lọ́sẹ̀ tó kọjá. Ohun tó sì wá lọ síbẹ̀ ò yẹ nìkan o, kí gbogbo àwọn ọba tí wọ́n wà lágbègbè Ìgbòho àti Ìbàràpá lápapọ̀ pẹ̀lú àwọn ará Òkè Ògùn gbọ́ o. Gúnmi kì í ṣẹni tí wọ́n lè bá ṣe o, kì í ṣẹni tí wọ́n lè gbà lálejò, kì í ṣẹni tí wọ́n gbọ́dọ̀ ní nǹkan kan pẹ̀lú ẹ̀ láti ṣe. Ohun tí Gúnmi ń torí ẹ̀ kiri ni báwọn ará Ìgbòho ṣe gbà wọn Fúlàní ajínigbé, àwọn afẹ̀míṣòfò yìí láàyè kí wọ́n jókòó tì wọ́n lòun torí ẹ̀ kiri. Lójú Gúnmi, àwọn sójà Nàìjíríà àtàwọn ológun tó kù gbogbo ò lè kápá Boko Haram, wọn ò lè kápá àwọn Fúlàní ajínigbé, àfi kí wọ́n fi wọ́n sílẹ̀ kí wọ́n máa fún wọn lówó, kí wọ́n sì máa bẹ̀ wọ́n pé kí wọ́n má bá wọn jà mọ́, kí wọ́n jẹ́ káwọn máa ṣe bó ti wù wọ́n láti ṣe. Ohun tí Gúnmi dúró fún nìyẹn o. Iṣẹ́ àwọn Fúlàní afẹ̀míṣòfò ló ń jẹ́ kiri. Wọ́n sì ti rágbègbè Ìbàràpá àtòkè Ògùn bí ibi tí wọ́n lè dúró sí láti dáná jàǹbá fúnran Yorùbá. Wọ́n ráwọn orí òkè tó wà láwọn agbègbè yìí bí ibi táwọn Fúlàní yìí lè fara pamọ́ sí, kí wọ́n sì máa ṣàbùrú gbogbo tí wọ́n bá fẹ́ ṣe. Nítorí ẹ̀, bẹ́ẹ̀ bá rí Gúnmi tó bá ń rẹ́rìn sí yín lókè Ògùn tàbí ń Bàràpá, Gúnmi ò bá tàlàáfíà wá o, ẹ̀rín èké ló ń rín. Ó fẹ́ mú yín lọ́wọ́ fáwọn Fúlàní pa ni o. Ǹjẹ́ yìí ti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń wá gan? Ǹjẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé látọjọ́ tó sì ń báwọn ìjọba Nàìjíríà gbowó fáwọn Fúlàní afẹ̀míṣòfò yìí, kí ló dé tógun náà rọlẹ̀ tó jẹ́ líle ló ń le sí i? Ọkùnrin yìí mọbi táwọn Fúlàní Boko Haram wà, ó mọbi táwọn Fúlàní ajínigbé wà, ó mọbi táwọn jàǹdùkú wọ̀nyí farasin sí. Bó bá sì jẹ́ ìjọba tó wà ní Nàìjíríà yìí kì í ṣe ìtíwọ́ ẹlẹ́yàmẹ̀yà ti wọnú ẹ̀ ni, wọn ò ti múrú ọkùnrin yìí tipẹ́ tí wọn ó sì ti tì mọ́lé. Ṣùgbọ́n wọn ò mú o, àwọn ni wọ́n mọ ohun tí wọ́n fẹ́ lò ó fún. Gbogbo bó ṣe ń kiri ilé àtinúgbó àwọn afẹ̀míṣòfò yìí ni wọ́n ṣà ń rí, tí wọn ò sì wí kinní kan. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbọ́mọ àparò sábẹ́ ká máa gbìn gbàdo, nítorí ọmọ ẹ yóò ráṣìírí àgbẹ̀. Òfò àtàdánù nírú ìwà bẹ́ẹ̀ ò sì mú wáyé. Ẹ má gbà Gúnmi láàyè ń Bàràpá, ẹ má gbà Gúnmi láàyè ń Ìgbòho. Amúnilọ́wọ́ fẹ́kùn pàjẹ́ ni, ẹ yá tètè jìnnà sí o. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.